Àtàárọ̀ o, bóò lójú ọjọ́ lọ́dọ̀ yín, ẹ̀kú ìyálẹ̀ta, ẹ̀ka àsán, ẹ̀ka àárọ̀, ẹ̀kú rọ̀lẹ́, ẹ̀kú ajálẹ̀ o. Gbogbo wákàtí tí ètò yìí bá ba yín, wákàtí ìdùnnú ní ọ̀jẹ́ o. Èmi ọmọ yín náà ní Lukumọ̀nà ọmọ Àyádàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Eléyìí là ń pè ní àṣírí àwọn àgbàlagbà. Béèyàn bá kú mọ ibi tí ó lọ, ibi tí ọkàn ni ọmọ àyà sí. Ẹ wo èso yìí dáadáa. Lédè Yorùbá, a máa pè ní èso òwere jẹ́ńjẹ. A máa pè ní èso òwere jẹ́ńjẹ, àwọn ẹlòmíì a máa pè ní ojú olóńgbò. Ewé kan bẹ́ ń jẹ́ ewé omísímísì onítàkùn. Ta mọ̀ pé omísímísì méjì lọ́wọ́, omísímísì gogoro ń bẹ, omísímísì onítàkùn bẹ, omísímísì onítàkùn òdòdó rẹ̀ tí máa so òun ni òwere jẹ́ńjẹ. Kí wá ní ìwúlò òwere jẹ́ńjẹ? À ń pè ní káńsù àwọn àgbàlagbà. Báláwọn ti fún òyìnbó ní ọgbọ́n àtinúdá, bẹ́ẹ̀ náà ló fún àwọn bàbá wa náà ní ọgbọ́n àtinúdá. Wà gbọ́ o. Èso yìí ò sòro rí o. Gbọ́ dọ́dọ̀ àwọn eléwé ọmọ ó rí èso yìí o. Kọ́dà inú igbó tí wọ́n bá ti kí èso yìí tọ́ bá lalẹ̀ wù, tọ́ bá wo òwere jẹ́ńjẹ yìí. A máa so gbìgbìnì, a máa so púpọ̀. Èso yìí ó rí lọ́dọ̀ àwọn eléwé ọmọ, kìí sèso tí èyàn ò lè rí o. Ó kọ rẹ̀ ni mo ti dá yìí o. Èso kan tún wá ń bẹ à ń pè ní èso ìdò. Ìdò ó rí rogodo rogodo báyìí. Òun dúdú ń tiẹ̀ rogodo rogodo báyìí la ń lórí. Ìdò, ìdò làwọn àgbàlagbà á pè é. Gbogbo omi gbogbo náà ìdò ni. Ṣùgbọ́n lédè àwọn ará Kútọnu, Àbábíjan, àbí Gàmọ́ọ̀ ni mọ̀bẹ́yìn ti pè é o. Èso ìdò náà, èso tó ó yí sì láti tètè rí ni o. Kìí ṣe nǹkan tó wọ́n dẹyindẹyin o. Ẹ rí lọ́dọ̀ àwọn ilé, bẹ̀ẹ́dọ́ òyìnbó ẹ rí. Bẹ̀ẹ́dọ́ Ìbàdàn ẹ rí, bẹ̀ẹ́dọ́ Ọ̀yọ́ ẹ rí, bẹ̀ẹ́dọ́ Ìlọrin ẹ rí. Gbogbo ẹ̀yin ará Òkègù, èso yìí ò sòro rí o. Ẹ̀yin ará Òṣogbo kò sòro rí o. Èso ìdò ó dúdú báyìí, ó ṣe kéékèèké. Ṣé ń gbọ́ mi yé? Eléyìí là ń pè ní òwere jẹ́ńjẹ tàbí kẹ ní ojú olóńgbò. Kí wá ní iṣẹ́ rẹ̀ àtàwọn èròjà rẹ̀ yókù? Sórí ojú olóńgbò yìí lásán. Nínú àwọn ọṣẹ́ rẹ̀ kan àní ìfilẹ̀, ṣùgbọ́n nínú àwọn ọṣẹ́ rẹ̀ tó wúlò fún tẹrú tọmọ òun láfilẹ̀. Sorí bá àṣẹ máa lo káńsù òyìnbó tí wọ́n sọ pé lo méjì láàárọ̀ lo méjì lálẹ́. Ǹjẹ́ ọmọ pẹ́ bẹ́ẹ̀ làwọn bàbá wa náà máa lo èso yìí?
bẹ́ẹ̀ ni. Tọ́ bá gbé méjì mì lójúmọ́, tàbá ọba ń lọ nìkan ọba gbé mẹ́sàn-án mì lójúmọ́, ọwọ́ ẹlẹ́yẹ kan ò ní fọjọ́, kò ní fọwọ́ kàn lọ́jọ́ yẹn. Àásù mọ́kẹ́lẹ́ làwọn àgbàlagbà gbé mi, kódà bọ́ jẹ́ ẹyọ kan ló gbé mì, èèwọ̀ ni lọ́jọ́ yẹn wọn ò lè fọwọ́ kàn. Ṣùgbọ́n má fọlọ́run lẹ́ o, má fàdúrà ṣeré o. Ọ̀nà wo ló wá wà yìí sí ìyàtọ̀ sí kágbé mi àti iṣẹ́ tí ń ṣe? Sọrí èso yìí pẹ̀lú èso odò. Ọ wà wà odidi àtàrí tó gbó kákáká dáadáa. Sọrí èso yìí ọlọ́ tí ó pọ̀ àti masínì lọ, wọ́n máa fẹ̀rọ lọ, tọ́ bá lè gun àágun. Pọ́ìsì lọ́jọ́ báwọn ẹ̀mí òkùnkùn o, pọ́ìsì lọ́jọ́ fún wọn, wọn ò gbọ́dọ̀ fẹ́nu kàn án. Sórí èso yìí tọ́ bá sa nígẹ́rẹ́, òtútù ó sì mú lúwẹ̀. Àwọn tó bá jí ọmọ Yorùbá tí wọ́n bá ti lórí, wọ́n ti mọ̀ yí pé bí mo ṣe wúyì bẹ́ẹ̀ lórí. Tọ́ bá sagbẹ́rẹ́ rẹ̀ tọ́ bá tú ọkùnrin, kódà òtútù ó mú lúwẹ̀ débi pé olúwa padà gba dírípù. Àní sọgbẹ́rẹ́ rẹ̀ ṣùgbọ́n ọlọ́sẹ̀ rẹ̀ láàsùn fún gbogbo wa tàbí olóròrò rẹ̀. Sórí èso ìdò yìí àti èso òwúrẹ́ jẹ́ǹjẹ́ yìí, wọ́n wá ń lọ tí ó kúnná yọpọ̀. Á wá wọ odidi àtàrí kan, ọ́ da odidi àtàrí yọ, ọ́ da lọ lójú ọlọ́ni. Ẹyọ wóró kan ò gbọ́dọ̀ sọnù mẹ́. Tọ́ bá ti lọ tó ṣe lọ́mlọ́m, ọ wà á dà àpapọ̀. Èpo ọ̀bọ̀ ọ lọ lọ́mlọ́m, ọ dà àpapọ̀. Igi ńlá ọ lọ lọ́mlọ́m, ọ dà àpapọ̀. Ẹ̀rùn àwọ̀n ká ọ lọ lọ́mlọ́m, ọ dà àpapọ̀. Ó ti lọ, ó ti dá gbogbo ẹ̀ pọ̀, fine. Ọ̀sẹ̀ yóò wù tọ́ bá láìkì fipò. Ọ̀sẹ̀ yóò wù tọ́ bá láìkì fipò. Ìwọ́ tó bá fẹ́ máa lò ó bí lọ bí ìtajà rẹ, ìwọ́ táwọn kẹnu má ní bá pọ̀ mi tó ti ń tajà omi àgbọn ni ó fi pò ó. Omi àgbọn lọ́dàájù ká fi pò ó. Àfomi odò tí kì í gbẹ náà pò sùn mọ́mi àgbọn lọ́dàájù máa bùú ẹ̀. Ṣùgbọ́n tó bá wá fẹ́ lò ó, ó gbé omi gbígbóná kaná. Yóò hó ọ́ dà àpapọ̀ mọ́ omi tútù. Débi yìí pé tọ́ bá ń bu omi yìí sára, ọ́ máa mọ̀ ọ́ lára yìí pé omi yìí ń du ọ́ lára. Ọ́ máa fi ilẹ̀ lára pé omi yìí ń du ọ́ lára. Ọ́ máa fi ọ̀sẹ̀ yìí wẹ̀. A ti wí ọmọ òkókó. Sọ ọmọ sẹ́sì ṣe. Tí èèyàn bá jẹ́ ẹni ibú, ẹni ibi, tí bá ń pa ọjọ́ lẹ́yìn àbí bá ń ṣiṣẹ́ ibi pẹ̀lú rẹ̀, àti rírì ó sì máa tu sojú rẹ̀ ní gbangba báyìí, àti rírì ó máa tu sí ọ lọ́wọ́. Tí èèyàn bá ń fogun òkọ̀kọ́ jáàyàn, kódà kọ́kọ́ máa fogun ja ìyàwó tàbí ìyàwó ní fogun ja ọkọ̀ máa lo sẹ́yìn, àti rí ọkọ̀ rẹ̀ ó sì máa tu sí ọ lọ́wọ́. Ojú oorun ni o, ojú yóò máa tú ni. Tí wọ́n gbọ́ máa sọ pé sójú báyìí lọ, bẹ́ẹ̀ ni. Ṣé ẹ bá lákojọ lẹ́nu iṣẹ́? Àṣírí nì. Tí wọ́n bá ń le ọ, tí wọ́n bá pọ̀ lórí rẹ, àṣírí nì. Ṣé mo wà nù oyún, mo gbọ́dọ̀ lò ó? Ẹni olóko àpò òṣèlú bó ṣe sọ, kò ní sí lẹ́jọ́ ọba mímọ. Ṣùgbọ́n wọ́n ṣe é bá lomi gbóná tó bá jẹ́ pé ń lé eyín o, ẹ̀yìn lomi gbóná. Tó bá jẹ́ pé olómi tútù ní, omi tútù náà ló fi lò ó. Ṣùgbọ́n má jẹ̀mú rẹ̀ ni pé ó fi epo para kò tó wẹ̀. Epo pupa ó fi para. Tọ́ ọ̀bá rómi epo pupa kí ló tún lè lò? O lè lo òrí. Tọ́ ọ̀bá rórì ńkọ́ o lè lóyún. Tọ́ kọ̀ọ̀kan fi para kò tó wẹ̀. Tá a bá wá bẹ́ẹ̀ ṣe lóróró ńkọ́ sórí bó ṣe lọ́ tán yẹn. Dà á sínú òróró grace tàbí kọ́ dà á sínú ọ̀nàlà tàbí kọ́ bù ú sínú back to sender. Máa fi pa gbogbo ara rẹ̀. Kódà tọ́ ọ bá fi sínú òróró, tọ́ ọ bá fi ń pawọ́ nídìí ọjà rẹ̀ tí wọ́n bá náwó àgbà náà fún ọ.
oni le se nkankan so ba pere to ma ri ni pe owo njo owo njo owo njo owo e se ti duro o ti mo pe agba na mi to ma wa gba o ise yi to ba lo to ba fi pa owo to ba ba yan lowo to ba je onise bi to ba je onise bi owo re o gbona mo lowo iwo go to ka eni bileni ise yi da pupo o da gan ni ale ka tan koda ko wa gba to ba n lo se yi ti eyan ba je ni tin se daada si o yo fun lo nje yo fun lowo yo ka so fun sugbon aburu tin se fun ju to wo tin fun ata so tin fun lo to ba n lo se yi eni yo ni ki omo toro mo iko ti get you ise yi ma tin awon eni bi ni ise to da ni o gbogbo eyin te ba lo yo ba yin lara mo o yo ba yin lara mo o emi omo yin na ni o ọgbọ́n pọ̀nú àwọn àgbà yorùbá ẹ máa súnmọ́ wọn ẹ máa súnmọ́ wọn ọ̀sẹ̀lẹ́sì tí ẹ lò ó kò ṣiṣẹ̀dá àràwọ̀ tí ẹ lu eléyìí eléyìí yàtọ̀ ẹ gbọ́ mi ọ̀tọ̀ lẹ̀sìn ìbílẹ̀ ọ̀tọ̀ nìwòsàn ìbílẹ̀ ọ̀tọ̀ lóúnjẹ ìbílẹ̀ ọ̀tọ̀ làṣà ìbílẹ̀ o ọ̀papọ̀ mọ́ra wọn o ìwòsàn ìbílẹ̀ leléyìí tọ̀papọ̀ mẹ́sìn ẹ gbádùn mi ẹ kọfọ o pegede dúkìá ọlọrun leléyìí yọọ bá yín lára mọ o a kì í bá a mọ ẹ bẹẹ bẹrẹ lórí àkọsẹjáyé yín àbí ẹ bẹẹ tọjú àrùn ọlọjọ pípẹ ẹ kà sí wa o a dà yín lówó ẹyin náà darapọ̀ mọ́ wa lórí whatsapp group o ẹ darapọ̀ mọ́ wa pàṣẹ mẹ́sẹ́gì ilẹ̀ fún mi smart whatsapp call fún mi o 08032983298 nọmba tẹ́ fi darapọ̀ mọ́ wa ni mo wí yìí o. Enter sinu Nigeria +234 80 32 98 32 98 +234 80 32 98 32 98 98 Èmi ọmọ yìí náà ní ọmọ àyẹ̀dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà. Ire ire kàbí. Àtijáwé ìwọ̀rọ̀ àtùwà lára àtijáwé ẹlẹ́rọ̀ àtùwà lára.